Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ti ní àǹfààní àti máa gbọ́ mi. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di, àjíǹde ara mọ́ jẹ́ fún gbogbo wa. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ́. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé n ò lè ṣe kí n má mú ìkan èjì wá sí ojú amóhùnmáwòrán. Kí ni mo mú wá lónìí tó ṣe pàtàkì? Òun ni ìtúwọ́ àwọn àgbàlagbà. Ìtúwọ́ àwọn àgbàlagbà. Ṣé o mọ̀ wípé tó o bá jẹ́ olówó, bó o jẹ́ ọlọ́lá, bó o jẹ́ bọ̀rọ̀kìnní láàrin ìlú, tí àwọn àgbàlagbà, àwọn tó láyé tán bá yọ́nú sí ẹ, asán ni. Asán lórí asán ni. Béèyàn níyì bó fi ẹgbẹ̀rún náírà ṣe oògùn tó fi ṣáájò, tí àwọn àgbàlagbà ò bá jẹ́ kó dún, kó dáhùn, ẹni náà ṣe lásán ni. Ẹ̀yọ́nú àwọn àgbàlagbà la ó máa rí. A ò ní rí ìjà wọn láṣẹ Èdùmàrè. Kí làwọn nǹkan tí ẹ máa lọ bá mi wá? Ó yá, ẹ bá mi wá egbò àjẹ́òpàlé. Egbò àjẹ́òpàlé, èpo ọ̀pẹ. Egbò àjẹ́òpàlé, èpo ọ̀pẹ. Ó yá, ewé má fọwọ́ kan ọmọ mi. Ewé má fọwọ́ kan ọmọ mi. Egbò akòko. Ẹ wá egbò akòko. Egbò làpálàpá pupa. Egbò làpálàpá funfun. Èyíùn ìyálóde pupa, ìyálóde funfun. Ó yá, ẹ wá bá mi ṣá gbogbo ẹ̀ wẹ́wẹ́. Ẹ kó sínú ìgò àbí inú ike rọ́bà, bóyá bí 2 litre àbí 5 litre. Ẹ wá da ọtí sí. Ẹ da ọtí sí kó kún. Ẹ gbé pamọ́. Ẹ máa bù ú mu lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ẹ máa bù ú mu. Kò jù bẹ́ẹ̀ lọ. Títí dìgbà míì, èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ́. Ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, kẹ́ follow mi. Ẹ mọ̀ wípé ẹ comment àwọn nǹkan tí ò yé yín, mo ṣetán àti ṣàlàyé. N ò kú jọra mi lójú. Wọ́n ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ like nítorí gbére òun ló mú orí ọmọdé yá. Nípa líláìkì yín, òun ni ìdùnnú tiwa náà pé ẹ rí, ẹ wò, ẹ gbọ́, ó ṣe yín láǹfààní. Ẹ wá share fẹ́lòmíì, kẹ́lòmíì náà tún jẹ àǹfààní ẹ̀, nítorí wípé ẹnìkan kì í jẹ́ àwádé. Ohun tó sì dáa kò sí fún èèyàn kan. Ẹ jẹ́ kí gbogbo wa ká jẹ àǹfààní. Ẹni tó rí láti ara share tó share lónìí, ẹni tó share ẹ̀ fún yóò fi àdúrà ránṣẹ́ sí ẹ, yóò sì fi àdúrà ránṣẹ́ sí èmi náà. Ẹ wá subscribe, kẹ́ follow mi, nítorí wípé ìkànnì yìí, ohun tó dáa ó wà ńbẹ̀, àti wípé èyí tó dáa la ó máa mú wá fún yín. Kò ṣeé miss.
títí dìgbà míì. Bùwó ẹmu bùwó ògùrọ̀, a ò ní gbọ́ bùwó àgbo láṣẹ Báàmí Èdùmàrè, nítorí wípé a ò ní ṣàárẹ̀. Ire o.